arán wọn láṣọ ìṣẹ́yìn ní òun ṣọ́, arán wọn láṣọ ìṣẹ́yìn ní òun ṣọ́, aṣọ tí a ró olówó fara mọ́ lówó, ẹ̀wù tí a wọ̀ olówó jogún ìdẹ̀ra, gèlè tí a wé ṣùkúṣùkú bámbám, ẹni tó bá wú kó bẹ́, arán wọn láṣọ ìṣẹ́yìn ní òun ṣọ́. Ẹ kú kàlẹ̀ o gbogbo ẹ̀yin èèyàn, àrà ọ̀tọ̀ ní ètò tòní lórí ìkànnì Aládìkún, níbi tí èdè àti àṣà tí ó ti jẹ wá lógún. A fẹ́ ṣe àgbéyẹ̀wò aṣọ híhun, ọ̀kan lára iṣẹ́ àjogúnbá ilẹ̀ Yorùbá. Iṣẹ́ aṣọ òfì híhun ó gbajúgbajà láàrin àwọn agbègbè Ọ̀yọ́. Tí a bá ń sọ wípé agbègbè Ọ̀yọ́, kì í ṣe ìlú Ọ̀yọ́ nìkan là ń bá wí. Gbogbo àwọn ìlú tó ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun ni à ń pè ní agbègbè Ọ̀yọ́ ní ìgbà náà. Kí a tó sòòṣà, à ń sòòṣà. Kí àgbàdo tó dáyé, ṣebí kinní kan ni adìẹ ń jẹ. Kí àwọn òyìnbó tó máa ṣe aṣọ ní ọ̀pọ̀ yanturu fún àwọn ènìyàn láti máa wọ̀, ní ìran Yorùbá ti ní ìlànà bí wọ́n ṣe ń hun aṣọ tí wọ́n wọ̀. Ìlànà yìí ni a mọ̀ sí ìlànà tí a fi ń gbé aṣọ jáde, èyí ni aṣọ híhun. Aṣọ òfì jẹ́ ọ̀kan lára aṣọ tí ó gbajúgbajà ní gbogbo ayẹyẹ tí ó bá ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá. Iṣẹ́ aṣọ òfì tí à ń sọ nípa rẹ̀ yìí, ó máa jẹ́ kí a rin ìrìn àjò sí ìlú Ìlógbò ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ìyá wa Títílayọ̀ tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn tí ó hun aṣọ òfì. Ní ọ̀dọ̀ wọn ni a ti máa béèrè ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ó bá ń tawọ́ tasẹ̀ ní odò ikùn wa. Ẹ jọ̀wọ́ ẹ máa bá wa ká lọ. Ìlú Ìlógbò ni a wà yìí o, ní ìpínlẹ̀ Ògùn, ní àdúgbò tí wọ́n pè ní Ìkirè. A wà ní ọ̀dọ̀ ìyá wa kan tí wọ́n hun aṣọ òfì. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé aṣọ òfì jẹ́ aṣọ àjogúnbá ní ilẹ̀ Yorùbá. Ìyá wa, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe àfihàn ara yín sí àwọn ènìyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé níbi tí wọ́n ti ń wò wá lórí ìkànnì Aládìkún. Orúkọ mi ni Ìyáàfin Títílayọ̀ Àjàyí. Mo jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun nílùú Òṣogbo. Ìyá wa Títílayọ̀, ẹ jọ̀ọ́ ṣé ẹ kọ́ iṣẹ́ yìí ni àbí ẹ jogúnbá lọ́dọ̀ àwọn òbí yín? Mo kọ́ iṣẹ́ yìí nílùú Òṣogbo. Ẹ jọ̀ọ́ téèyàn bá fẹ́ kọ́ iṣẹ́ yìí, ọdún mélòó ni ó lè gbà yẹn láti kọ́ iṣẹ́ yìí tí yóò fi yé e dáradára? Ó máa gbà yàn ní ọdún 2 àti ààbọ̀ láti kọ́ iṣẹ́ tí yóò fi yé dáradára. Ẹ jọ̀ọ́ ìyá wa, ǹjẹ́ òtítọ́ ni wípé àwọn ìṣẹ́yìn ni wọ́n ní aṣọ híhun? Ṣé ìṣẹ́yìn ni aṣọ híhun ti ṣẹ̀ wá ni àbí báwo ló ṣe jẹ́? Òótọ́ ni ìṣẹ́yìn ni aṣọ híhun ló ti ṣẹ̀ wá, ṣùgbọ́n kò ń ṣe ìṣẹ́yìn nìkan ló hun aṣọ òfì. Òṣogbo máa ń hun òfì dáradára. Tẹ bá délé orí ayé lóṣogbo, àwọn náà ní òfì. Ilé ìbólòbí lóṣogbo, àwọn náà ní òfì. Pàápàá ìta olókan, àwọn náà ní òfì. Wọ́n dẹ̀ tún máa ń hun òfì ní Ìbàdàn. Kò kí ń ṣe ìṣẹ́yìn nìkan ni òfì ti ṣe. Ìṣẹ́yìn nìkan kọ́ ló ń hun òfì. Ó kọ́ yẹ pé àwọn ọmọ ìṣẹ́yìn gangan náà fi òfì ṣiṣẹ́ ṣe oníṣẹ́ òòjọ́ wọn. Ẹ jọ̀ọ́ kí ni àwọn èròjà iṣẹ́ aṣọ òfì? Ǹjẹ́ ẹ lè ṣàlàyé àwọn èròjà iṣẹ́ aṣọ òfì tí èèyàn bá fẹ́ hun aṣọ òfì? Bẹ́ẹ̀ni, a lè ṣàlàyé èròjà iṣẹ́ aṣọ òfì. Ilé tí mo mú dání, òun la máa ń pè ní àṣà. So òun la fi máa ń gbà tó bá ti ju ọkọ̀ lélẹ̀, tó bá ti ju ọkọ̀ sínú ẹ̀ báyìí, àṣà la máa fi gbà. Òun ló máa jẹ́ kó dúró dáadáa. Ilé ni ọmú. Inú ẹ̀ la máa kọ́kọ́ kí aṣọ sí, tó bá ti kí aṣọ sínú ẹ̀, òun ló máa wọnú àṣà wa ká tó wá gbé jáde kó tó di aṣọ mi báyìí. A máa ń pè lé ní òkèèkè. Òun náà níṣẹ́ tó ń ṣe ní ara òfì. Bàtà yìí náà tí ó bá sí níbẹ̀, a lè tẹ ọmú yẹn. Bá sí ń tẹ inú ńlanu, ta fi ń ráyè ju ọkọ̀ sínú ẹ̀, ta fi ń dá padà sí bíbà. Iṣẹ́ tí wọ́n nìyẹn. Eléyìí tá gbé sílẹ̀, òun là ń pè ní kẹ̀kẹ́. Ayé ìjọ́un àná, ìgbà táwa ń kọ́ṣẹ́ lọ́wọ́, a máa ń pe kinní kan ní kọ̀kọ̀gún. Ó ní irin tí ń lẹ́nu bó dẹ̀ ní pákó nídìí. Òun la máa fi ń ká òwú láyé ìgbà yẹn. Ṣùgbọ́n ayé òde òní, ayé ti lajú. A ti ń lo kẹ̀kẹ́ láti fi káwù. Tó bá ti fi kẹ̀kẹ́ yẹn káwù yẹn tán, òun ló máa fún wa ní eléyìí. Tí òun là ń kì sínú ọkọ̀ yìí, ta fi ń gbé aṣọ jáde tó fi ń di aṣọ òfì táwọn èèyàn wò.
a máa ń pè ní aṣọ òfì, a dẹ̀ lè pè ní aṣọ òkè. ẹ ṣe púpọ̀ ìyá wa, nígbà tí ẹ̀ ń ṣàlàyé àwọn èròjà tàbí àwọn ohun èlò a ò mẹ́nu bà òwú. Ṣé àwọn òwú yìí ṣé bí ẹ ṣe rà á lélẹ́yìí ní alárànbarà àbí ẹ páláró fúnra yín? Ẹ jọ̀ọ́ ẹ ṣàlàyé fún wa. Àwọn òwú yìí a máa ń rà ní kọ́lọ̀kọ́lọ̀ ní eléyìí sin mísìn kọ́lọ̀ ló wà láàrin kọ́lọ̀ mẹ́ta la dà papọ̀ sí báyìí, a fi green sínú ẹ̀, a dẹ̀ lo black, a dẹ̀ lo white. So eléyìí náà sì blue lélẹ̀ àlòhún náà. So kọ́lọ̀ tó wà nínú aṣọ tí mò ń ṣe lọ́wọ́ kọ́lọ̀ márùn-ún ló wà ń bẹ̀. So a ra kọ́lọ̀ kọ̀ọ̀kan ní ọ̀tọ̀ọ̀tọ̀ ní wa kọ́lá páláró, wọ́n ti ṣe wá láti ibi tá a ti rà rẹ̀. Ẹ ṣeun púpọ̀ ìyá wa, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́ ó lè gbà yín tó ọjọ́ mélòó tí ẹ bá fẹ́ hun aṣọ fún àgbàlagbà kan tí yóò tó rán gẹ́gẹ́ bí aṣọ gẹ́gẹ́ bí àgbàlagbà bóyá ọkùnrin tàbí obìnrin? Tó bá bẹ̀rẹ̀ sí aṣọ fún ọkùnrin gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ dúró tó wáyé pé fẹ́ràn complete pẹ̀lú agbádá pẹ̀lú ṣòkòtò pẹ̀lú ẹ̀wù, ẹ máa lo 3.5 bundle. So gbogbo ẹ̀yin náà kò bá ju ọ̀sẹ̀ kan lọ la máa fi parí ẹ̀. Báyẹ̀ pé obìnrin náà ni ìró àti bùbá pẹ̀lú gèlè wọn, àwọn yẹn máa lo 2.5 bundle. Gbogbo ìyẹn náà gbogbo àtọ̀sẹ̀ kan la máa fi lè parí ẹ̀. Ìyá wa, ṣé ẹ máa ń hun aṣọ òfì sílẹ̀ ni láti tà láti kó lọ sọ́jà láti tà tàbí ìgbà tí wọ́n bá bẹ̀ yín náà ni ẹ máa ń hun? Àti máa hun kó lọ sọ́jà bẹ́ẹ̀ sì tán bá bẹ̀ wá ìrìnlẹ̀ tí mò ń ṣe lọ́wọ́ ń sin almost 20 bundle ni. So tán bá bẹ̀ wá àwọn oníyàwó, àwọn tó ń sòpó àgbà, oyè jíjẹ, a máa bá wọn ṣe lọ́pọ̀ yanturu, wọ́n máa ń kó lọ. So àti máa kó lọ sọ́jà bẹ̀ tí owó bá dé dáadáa àwọn náà fẹ́ máa ń kó pọ̀ ká máa kó lọ fún wọn lọ́jà bí àwọn ará Ìṣẹ́yìn ṣe máa ń kó lọ sọ́jà lọ tà káwọn náà lọ máa tà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ a sì fún fáwọn tó ń ṣènáwó. Nínú ìwádìí tí a ṣe a rí wípé ní ayé àtijọ́ òwú funfun ni àwọn tó ń hun aṣọ òfì òní wọ́n máa ń rà, wọ́n wá pa ní àwọ̀ ní oríṣiríṣi, wọ́n á gbé fún àwọn aláró. Ṣùgbọ́n lóde òní àwọn òyìnbó ti ṣe òwú tí àwọn tó ń hun aṣọ òfì tí wọ́n lè rà láti fi hun aṣọ òfì wọn. Ẹ jọ̀ọ́ ìyá wa, ẹ ṣàlàyé fún alẹ́kùnrẹ́rẹ́, àwọn èèyàn fẹ́ mọ̀ bí ẹ ṣe sọ òwú yìí di alárànbarà tí ó fi di eléyìí tí ẹ fi hun aṣọ. Òwú tí mo kó dání òwú márààrún yìí òun ni mo sọ di ẹyọ kan tí mo fi ṣe àwọn aṣọ yìí. A máa ń pe kíní kan ní sẹ́rìn. So irin yẹn òun la máa kọ́kọ́ kàn mọ́lẹ̀. So irin yẹn lélẹ̀ ó pọ̀ tá a máa ń lò, a máa pọ́n mọ́lẹ̀ sí ẹ̀yìn láti máa ń lò. So tó bá ti pọ́n mọ́lẹ̀ a máa to àwọn òwú wa yìí, a máa tò sílẹ̀ lẹ̀, a máa fà á lọ, a máa fà á bọ̀, a máa fà á lọ. So kọ́lọ̀ márùn-ún la fẹ́ tà yìí, a máa ní láti ta, a máa kọ́ ta wáìnì bọ́gọ́dì délé yìí, a máa kọ́ ta. Lẹ́yìn ìgbà yẹn a wá to black yìí àbí green, black pẹ̀lú white a tò pọ̀ sójú kan, òun la mix tó di kọ́lọ̀ yìí. So lẹ́yìn ìgbà yẹn tá a parí yẹn a sì wá fi blue yìí sí láàrin, sí ọ̀tọ̀ látòun náà. Ṣùgbọ́n tá a sáà da gbogbo márààrún yìí papọ̀ òun ló fún wa ní eléyìí tí mo gbé dání. So eléyìí tí mo gbé dání yìí òun làwa máa ní láti kó papọ̀ wá sínú ọmú yìí. Tó bá ti kúrò ní ọmú á dé inú àṣà, so àti inú àṣà láti máa sọ di aṣọ, òun ló máa di aṣọ tí à ń wọ̀ sọ́rùn. Ọdún náà láyé àtijọ́ tòótọ́ náà ìgbà tá à ń kọ́ sọ wọ́n máa ra white, a máa ń sọ di kọ́lọ̀dì náà ni. Bẹ́ẹ̀ ń sin àwọn òyìnbó ti ṣayé dẹ̀rọ̀ fún wa, wọ́n ti bá a ṣe lóríṣiríṣi kọ́lọ̀, káwa kan dọ̀jà ká kówó sílẹ̀ kán kó kọ́lọ̀ fún wa, káwa dẹ̀ délé káwa mix ẹ̀ papọ̀ kó di aṣọ. Ìgbà mìíràn kò ní jẹ́ pé bóyá kọ́lọ̀ yìí ni a máa ń ṣe o, a máa ń ṣe play náà, ó lè jẹ́ pé black nìkan òun la máa ṣe ní play tó máa di aṣọ, ó lè jẹ́ white nìkan, ó lè jẹ́ bọ́gọ́dì nìkan, kó jẹ́ green nìkan àbí blue nìkan. So táwọn bá yẹ fẹ́ òun la ti máa bá wọn sọ di alárànbarà. Kó ṣe gbìyànjú ló máa ń mix kọ́lọ̀, àwọn mi máa ń lo ordinary. So bí ṣe wá sí lọ nìyẹn. Ẹ̀yin aráalé, ṣé ẹ wá rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó báyìí? Ẹ rí pé iṣẹ́ kékeré kan ní iṣẹ́ aṣọ yíyún. Kí a tó jẹyán a máa gúnṣu lódó, kí a tó mọ́gì a máa lọ àgbàdo papọ̀ kí ó tó di pé ó di ẹ̀kọ yẹn gan tí à ń mu. Ẹ rí àlàyé táwọn ìyá wa tí wọ́n ṣe fún wa báyìí. Ní báyìí ìyá wa, tí ẹ bá wá hun aṣọ náà tán, báwo ẹ jẹ́ ká rí aṣọ tẹ́ ẹ ti hun tán tí ẹ fẹ́ gbé fún oníbàárà yín kí ó máa gbé lọ sí ilé aránṣọ tí a mọ̀ sí tailor. Ilé ìta ti parí, ilé ìta fẹ́ dìlífà fún àwọn tó ní ọdún ilé pọ̀ o, ó tó bí 20 bundle tá à ń ṣe lọ́wọ́. So bá a sì máa páàkì lélẹ̀ bundle kan lélẹ̀ tá a máa gbé fún kọ́sítọ́mà. Ilé náà sì àti parí ẹ̀ bundle kan lòun náà wà, so àkànṣe páàkì òun sínú láìlọ́ọ̀nù. Tó bá ti wá páàkì ẹ̀ bẹ́yẹn a máa gbé fún oníṣẹ́, àwọn náà máa lọ gbé fún tailor. Àwọn tailor ló máa sọ di tó máa di aṣọ tó máa gbé sọ́rùn. Wọ́n lè rán lágbádá, wọ́n lè rán nírò, wọ́n lè fi rán dànsíkí,
oríṣiríṣi wọ́n fi láyé òde òní àwọn ọmọ wa ti fi ń rán gown yẹ kó wọ́n máa fi rán bí English dress gan àtọkùnrin àtobìnrin wọ́n máa wọ̀ ọ́ wọ́n máa rán ní ṣòkòtò wọ́n lè gbé àǹkárá lé lórí oríṣiríṣi design wọ́n fa sòkè sínsìn so àsòkè ti kúrò ní ayé ìjọ wọn ti di ti ayé àwọn òyìnbó ń sìn o. A dúpẹ́ lọ́wọ́ yín ìyá wa fún gbogbo atótónu yín lórí aṣọ òfì aṣọ òkè òun kan náà ló ń jẹ́ bẹ́ẹ̀ lórí gbogbo bí ẹ ṣe ń a dúpẹ́ lọ́wọ́ yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńláyé o ni wọ́n ti wò wá lórí ìkànnì Aládìkún. Ǹjẹ́ a lè rí àwọn èèyàn tí wọ́n fẹ́ bẹ̀ yín pé kí ẹ bá wọn rán aṣọ ẹ bá fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sí orí afẹ́fẹ́ bóyá a lè rí àwọn tí wọ́n á bẹ̀ yín pé kí ẹ bá wọn rán aṣọ. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 081 65 25 82 59